Bìràn àgbẹ̀ bá láhùn wá kàró, bìràn àlùkò bá láhùn wá sí nkosùn, bí lékèlékè bá láhùn wá kẹ́fún. Èmi láhùn lẹ́ni mo rí bẹ́ẹ̀ lébà mo rí tí bàbá tó bí mi lọ́mọ. Ó dá gbogbo ọmọ Ẹ̀gbá pátápátá mo ní ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Wọ́n délé bàbá tó bí lọ́mọ. Ẹ̀gbá mọ ní sàbẹ́ àgbòǹgbò àkàlà. Lákẹ́jọ́ bẹ́ẹ̀ ọmọ asẹ́tí mú mi kíkan. Ìsàlẹ̀ oró wọn á sì mọ́ dùn yín gbà. Ẹ̀gbá ọmọ àti ọgbóyè, ọmọ àfihàn gbóyè, àti ọmọ ẹ̀wà ní bàbá yín mú lọ gbóyè nílé òwú. Lákẹ́jọ́ bẹ́ẹ̀ ọmọ asẹ́rẹ́ amúmi kíkan kíkan kíkan. Kékeré olówó wọn apágún, àwọn àgbà abẹ wọn á sì mọ́ pa àràgbà. Àtẹ̀wé àtàgbà ní baálẹ̀ wọn apàpọ̀ tí owó. Ẹ̀yin lọ́mọ mo gún yóò jọ, mo fọ́rọ̀ yín ní pópó. Orò bàbá yín tí lóhùn ò jẹ, mo kàkán gẹ ẹlẹ́bẹ̀. Mo fọ́rọ̀ yín ní pópó. Orò bàbá yín tí lóhùn ò jẹ, àsáró ojú ọjọ́. Mo fọ́rọ̀ yín ní pópó. Orò bàbá yín tí lóhùn ò jẹ, ìgbà tó wá dọjọ́ kànlélógún. Orò bàbá yín wá dó sórí òkè téńté. Ó ní iye ọjọ́ kànlélógún kọ́, mo ní pé ó ti bu. Ọ̀gá ọjọ́ kànlélógún kọ́, mo ní pé ó ti bu. Àsáró ọjọ́ kànlélógún kọ́, mo ní pé ó ti bu. Orò ní ìyẹn tó bu lóru lòrò máa jẹ. Àsáró tó bu lòrò máa jẹ. Ọkà tó bu lòrò máa jẹ. Àṣé wòmú lòrò ń kẹ́ o. Àgbà tó bá kẹ́ wòmú ó ṣòro jẹ nílé yín. Lákẹ́jọ́ bí ọmọ asẹ́tí mú mi kíkan bàbá mi ìsàlẹ̀ oró wọn á sì mọ́ dùn yín gbà. Ìgbà tó délẹ̀ kí nílé yín jọ́ sí, mo ní kẹ́ fòyàn mi. Bàbá yín ní kí n gúnyán lẹ́bẹ́. Wọ́n ní kí n ro kàkán mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́, mo ro kàkán mi níjọjọ. Kàkà kẹ́ fòyàn mi, igi pẹlẹbẹ náà gbélé mi lọ́wọ́ o. Ó tún délẹ̀ kéje ẹ̀wẹ̀wẹ̀. Oníkẹ́ fòyàn mi lé yín jọ́ sí. Bàbá yín ní gúnyán lẹ́bẹ́, kí n ro kàkán mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́, mo ro kàkán mi níjọ. Kàkà kẹ́ fòyàn mi, igi pẹlẹbẹ náà gbélé mi lọ́wọ́ o. Ó tún délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo ní kẹ́ wá fòyàn mi lé yín jọ́ sí. Bàbá yín ní kí n gúnyán lẹ́bẹ́, ẹni ro kàkán mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́, mo ro kàkán mi níjọ. Kàkà kẹ́ fòyàn mi, igi pẹlẹbẹ náà gbélé mi lọ́wọ́ o. Mo lè ti rí, wọ́n lé mi náà mọ̀ pé àwo egúngún lè nìyẹn lè ṣe, àwo gẹ̀lẹ̀bẹ̀ lè nìyẹn lè wò. Bẹ́nìyàn bá fojú kòrò, ẹni tó bá fojú kòrò orò á sì gbé lọ́lé yín. Lákẹ́jọ́ bí ọmọ asẹ́tí mú mi kíkan ìsàlẹ̀ oró wọn á sì mọ́ dùn yín gbà. Ọba márùn-ún ní bẹ́lẹ́gbà Alákẹ́ o. Gbogbo wọn pátá ni wọ́n ń dádé. Olùbàrà ọba ni, Ọ̀sìnlẹ̀ ọba ni, Àgúrà ọba ni, Olówó òdúró ọba ni. Alákẹ́ Ẹ̀gbá ń kọ́ sí bàbá wa lálàáfíà ara wọn lólórí gbogbo wọn. Ẹ̀gbá ní í ṣe Ẹ̀gbá mọ ní sàbẹ́ àgbòǹgbò àkàlà. Bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà, iná ń ṣe lẹ́gbà Alákẹ́ o. Wọ́n mú mi sẹ́mi Mẹ́kà. Ẹ̀yin modò múlẹ̀gbà Alákẹ́. Wọ́n ń gàràfà Mẹ́kà. Ẹ̀yin ń Olúmọ wá lajú. Lífù ní bàbá yín tó fi ń golúmọ lóde òní nílé. Lákẹ́jọ́ bí ọmọ asẹ́tí mú mi kíkan bàbá mi ìsàlẹ̀ oró wọn á sì mọ́ dùn yín gbà. Ẹni tó fẹ́ mọ lákẹ́, ẹni kó délé àkẹ́. Èèyàn tó fẹ́ mọ lóko, kó kí wọn lóko. Ènìyàn kénìyàn tó bá fẹ́ mọ lẹ̀ Lákẹ́jọ́ bí ọmọ asẹ́tí mú mi kíkan. Ẹni tó bá dọ̀hún kó sàánà lé yín. Lákẹ́jọ́ bí ní ọmọ asẹ́tí mú mi kíkan ìsàlẹ̀ oró wọn á sì mọ́ dùn yín gbà. Ẹ̀yin lọ́mọ bóró ń pagi, bóró ń pọ̀ ọ̀pẹ. Bóró mi bá pàrókò igi ńlá ní fi ń ṣe lé yín. Lákẹ́jọ́ bí ọmọ asẹ́tí mú mi kíkan bàbá mi ìsàlẹ̀ oró wọn á sì mọ́ dùn yín gbà.